bí mo bá lógún ẹrú ọmọ lásán, bí mo bá lọ́gbọ̀n wọ̀fà o ọmọ lásán, ọmọ nìyí ọmọ lẹ́yẹ ọmọ lásán. ọmọ ni ìyá ọmọ ni dẹ nílé ayé. gbogbo ọjọ́ kẹrin oṣù keje ọdún lọ́jọ́ bí olúwa pè mí sí rẹ̀ ọ̀làdọ̀sù máṣíà o. ìtẹ́ olúwa ọmọ ọlọ́jọ́ bí ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe láṣẹ Elédùmarè ọba. ìyá rẹ tó bí ọ Mrs. Olúwadámilọ́lá Sofia lọ́rọ̀ mi wá, ó ní wọn á kí ọ kí wọn á kí ọ dáadáa. olúwa pè mí sí retí sọjọ́ bí mọ̀ gbóhùn lẹ́nu mi. ṣé bí wọn lọmọ Mr. Olúwaṣeun Emmanuel nífọ̀n ló bù ú ọmọ ọ̀làdọ̀sù Janet. ìyá aládùá ni mò ń bá wí ń bẹ̀ ń ẹnì kanjúkú lọ́lá Jésù lókè. bàbá àwọn ọ̀làdọ̀sù sí kẹ̀gàn wọn ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ, wọn kí ọ̀pọ̀ òkú ewu ọdún. ọmọṣẹjọ Yusuf Big Daddy bàbá Bọ̀sọ́lá àti màmá Bọ̀sọ́lá tóbi dórí Bọ̀sọ́lá àbúrò rẹ̀ gan kí ọ̀pọ̀ òkú ewu ọdún. àmídà Tiwaláyọ̀ pẹ̀lú Olúmídé Ebenezer ọ̀rẹ́ bàbá rẹ̀ àti mọ́mí Ṣìndára gbogbo Arab Money wọn kí ọ̀pọ̀ ọdún òní fọdún èyí ṣàṣemọ́. gbogbo ẹbí Ọládọ̀sù àti gbogbo ẹbí Ojúlarí pátápátá tóbi dórí gbogbo ìjọ CCC Jerusalem Parish ìjókòó lẹ́mọdẹ àti CCC Deliverance Parish lólóòní fọdún èyí ṣàṣemọ́. ọdọọdún ní sápóorúwé, ọdọọdún lérù àwà, ọdọọdún lọ́mọ bí ọ̀bẹ ní bẹ́sọ àtẹ̀pẹ́lẹsẹ̀ rẹ̀ ọ̀tẹ̀nà. gbogbo wa la péjú sọdún èyí àtúnjọ ṣe tẹ̀mí ní lọ́lọ́ ọlọ́run ọba mọ́sàmí ẹ̀. Mr. Ọládọ̀sù Olúwaṣeun àti Mrs. Olúwadámilọ́lá ẹ kú oríire ọjọ́ ìbí ọmọ yín, ó tún sojú ẹ̀mí yín kórí ọjọ́ ẹ̀jẹ̀ wọn ọmọ ọ̀hún jìnnà. Èdùmàrè òní tán náà sẹ́tì yín máṣíà o. ìtẹ́ olúwa ọmọ ọlọ́jọ́ bí kọ́ ọ dàgbà nínú ọgbọ́n, kọ́ ọ dàgbà nínú òye, kọ́ ọ dàgbà nínú ìmọ̀. ìfọ̀n ló bù ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ gan. ìwọ lọmọ olúfọ́n ọmọ rẹ̀ sà ọmọ ẹ̀sà dágẹ́ àti mọ kékeré nílé ọkọ. ó sì kan rè Ìbàdàn ó sì kan rọ̀yọ́ ọ̀lẹ́. ojoojúmọ́ ni bàbá yín sinmi fọ́kọ. ẹ̀yin lọmọ ọ̀wálà náà bá jẹjẹjẹ, ọ̀wálà náà bá mumumu. ẹ̀yin lọmọ èrùn kọjá ń dẹ́sẹ̀ ọgbà. ọmọ bí òmù ní ọ̀jẹ̀ ń bu ọ́ níṣu jẹ. ọmọ láláàkín ọmọ ẹ̀sà ọmọ abúlẹ̀ sówó ọmọ àfijọ́ gbogbo dádé ọba. a kì í nílé baba kámọ́ nílé ìyá jẹ́ ń súré tètè gbalé ìyá rẹ lọ. ọmọ Ojúlarí là á sòdodo ọmọ ẹlẹ́mọ̀sọ́ ṣàṣe èèyàn nífẹ̀ẹ́ ni lẹ́yìn bá àsí ńlé tẹ̀rùtọ̀mọ nífẹ̀ẹ́ ni lójú ẹni. olúwa pè mí síre máṣíà ìyá rẹ Olúwadámilọ́lá ló ní ọ̀sẹ̀ mi. ọmọ nìyí ọmọ lẹ́yẹ ọmọ láṣọ.